Thank you. Honorable Fatima Muhammad. Oh, Nito Lori Lei, oh, Nisha. Eshenweku Aduroti. Prophet King Daramola Ajidara. Okay, okay, lao man lo. Ejo taye pe yin lo. Jehovah, ejo taye pe yin lo. Oh. Olorun Prophet Sam Ojo. O nbe leyin wa. Baba authority. Sokiki da oro kan o. Ko kare aye si. Eseun. O le te se fun mi nilu London. Oro baba yen ma njo mi loju. Ojise Olorun ti gbogbo aye n wa riri fun. Ta ba nso nipa irele iteriba ala won ni mo ti nko authority. Ama po si. Thank you. Asembe lenu sam ojo. Asembe lenu na. Ashe baba eh. Odi gowo e baje. Ashe baba eh.